Lọ́dún tí mo wà yìí Ọlọ́run máa jẹ́ ń fikú ní òkìkí. Lọ́dún tí mo wà yìí Ọlọ́run máa jẹ́ mọ bójì ọmọ. Àwọn tí ò kí mi nígbà tí mo wà láyé máa jẹ́ wọ́n fi àwòrán mi kí mi ara ìbí lọ́dún yìí. Gbàdúrà lélẹ̀ ìsà ayé má fi rest in peace kí wà ní bojì lọ́dún yìí tọmọtọmọ. Ẹ ṣàmì ẹ̀ prophetess Moreni kejì Adeleke ìgbìn ọ̀run ó gbé tuntun yọ ìrédé làkọlé latest record yìí kérúbù sẹ́ráfù orin ẹ̀mí tó kọjá àfẹnurun yìí ni ìgbìn ọ̀run ó tún yá gbé sókè. Ta ló kórìíra mi títí tó ń fi kú lọ ìṣẹ̀dá mi Ọlọ́run ọ̀run o ṣá wọn lọ gbẹ ikú yàwọn lọ́lẹ̀ yàdà ọ̀nà wá ṣe. Ẹ ò tí ì gbọ́ nkankan ẹ tún gbà. Máa jẹ nǹkan jukú o, máa jẹ ìyá wèrè. Máa jẹ nǹkan jukú, máa jẹ ìyá wèrè. Ọlọ́run tó ń ṣàbò lórí mi o, máa jẹ nǹkan jukú. Ìrẹ́dé ẹ tún gbọ́kàn sí. Bẹ́ẹ̀ ìpínlẹ̀ mi wò ó, àwọ̀lé tún lè ṣe. Bẹ́ẹ̀ ìpín mi wò ó, àwọ̀lé tún lè ṣe. Wá bá mi mú ègún o kúrò lórí mi. Ìrédé làkọlé eléyìí rékọ̀d tuntun ẹgbẹ́ ọ̀run ni ó tún yá láùdẹ̀. Aláwo mọ sọ̀lẹ̀ àlá Sayidina Muhammad Fire Robin sọ̀lẹ̀ àlá Sayidina Muhammad. Ẹgbẹ́ ọ̀run fèdè Lárúbáwá fọ àyà ẹ tún gbọ́ eléyìí náà. Kúrò ní Asdodo àyànmọ́ mi lóko ìnira. Kúrò ní Asdodo padà sí Ebenezer. Ìkọ́túnlé eléyìí ẹgbà. Àwọ̀ ìnira jáde lára mi yé. Àwọ̀ ìnira jáde lára mi. Ẹ tún gbọ́ kàn sí. Àparàwọ̀ ẹ má pa ìràwọ̀ mi ẹ̀yin àparàwọ̀ ẹ má paná ògo mi àti gbé mi